daga nan ku je can ku patrol Kwara State. Wallahi. Na fuel I dey put for na body o. Na fuel I dey put for your body. Talk true now. Talk true na fuel I dey put for your body. Talk true. Make you. ALF Yorùbá TV. Mo mọ̀ pé ẹ̀sìn máa rántí irúfẹ́ àwọn ènìyàn tó ń bẹ nínú fọ́nrán tí mo fi wọlé wọn àmọ́ kó tó di pé màá ṣe àlàyé nípa wọn ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Orin ọpẹ́ ló gbẹnu àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta yìí ó lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán dóòlà wọn kúrò lọ́wọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba. Àwọn agbébọn náà mà tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Zamfara níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ọlọ́pàá méjì gbé pẹ̀lú ìbọn wọn. Wọ́n ti dojú ẹjọ́ rú o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti tú àwọn agbébọn tọ́wọ́ tẹ̀ pẹ̀lú ìbọn ńláńlá lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ti tú wọn sílẹ̀ o. Wọ́n ní níṣe ni wọ́n jẹ́ ọlọ́dẹ gidi tán ṣiṣẹ́ pẹ̀lú Miyetti Allah. Àwọn agbébọn mẹ́rin náà tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ya bò wọ́n nínú ìlú. Ìjà gbòòrò láàrin àwọn ọmọ jàǹdùkú ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ènìyàn kan nígbà tí ọwọ́ ti tẹ àwọn 9 lára àwọn àdàlúrú ọ̀hún. Ọdún tuntun la wà yìí a ní láti jìnnà sí àwọn ìwà tó lè ṣe àkóbá fún wa. Elédùmarè kò sì ní jẹ́ ká rí ọ̀rá o. Tó bá dásìkò náà á ṣe àfihàn Fana Bright Edafe léyìí tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ kan sí kejì. Ǹjẹ́ akú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba mímọ̀ ṣe tèmi kọ́ wa àyànfẹ́ Elédùmarè ìfẹ́ yìí tẹ́jú olólùfẹ́ wa náà òun la rí gbà àtàtìlẹ́yìn pé kí n máa ṣe lọ ẹwà lẹ́yìn wa ẹ ṣeun o àmọ́ lóore kókó oníròyìn rẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tájọ mọ̀ sísọ lójú eegun rẹ̀ báyìí. Mo lórin ọpẹ́ ló gbẹnu àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta yìí ó lẹ́yìn tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n dóòlà ẹ̀mí wọn kúrò lọ́wọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní abúlé tó pè ní Sangayi ní Bachama tí ń ṣe ìpínlẹ̀ Taraba ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá tí ń ṣe ọjọ́ 5 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí pẹ̀lú bá ṣe sọ bímọ wípé àwọn oníṣẹ́ lábí agbébọn láti jẹ́ àwọn ènìyàn náà gbé wọ inú igbó lọ kó tó di pé kọ́ gbogbo lẹ̀ yìí táwọn wà lẹ́nu pàtírò wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàbápàdé àwọn ènìyàn wọn náà bá kán tì wọ́n sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí ní kété tí wọ́n rí pé ọwọ́ ikọ̀ gbogbo lẹ̀ yìí ó ti ń dùn àwọn lára ju títa wọn lọ náà bá fi àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ọ̀hún wọ́n fi wọ́n sílẹ̀ náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà èwòrò báyìí ní ikọ̀ gbogbo lẹ̀ yìí náà sì dọ́là ẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tó ní ayọ̀ àtẹ̀rín ayọ̀ tó sì ti gbẹnu wọn báyìí wípé àwọn dúpẹ́ pé òkun lórí bí kọmọgùn lè ṣe rìn sásìkò àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ti dárúkọ Nimron Umaru ẹni ọdún 25 àti Abba Farasi Ibrahim ẹni 20 ọdún tó fi mọ́ Abila Yunusa ẹni ọdún 23 àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí náà ni wọ́n ti padà sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Àwọn agbébọn náà tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Zamfara wọ́n sì ti jí ọlọ́pàá méjì pẹ̀lú ìbọn wọn gbé o. Abúlé tó pè ní Fani ló wà ní ìjọba ìbílẹ̀ Maru tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ náà ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bó ti sọ nímọ̀ wípé àwọn oníṣẹ́ lábí agbébọn wọ́n wá ṣe ìkọlù sáwọn olùgbénu ìlú ọ̀hún ní nǹkan bíi dédé aago 8 alẹ́ ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 tá a wà yìí ní òpópónà Faniruwa sí Wasagu ní ìpínlẹ̀ ọ̀hún níbi tá a ti sọ nímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún náà wá láti ìlú tó pè ní Dansadawu ní ìpínlẹ̀ Zamfara níbi tá a ti yàbọ̀ àwọn olùgbé inú ìlú náà níṣẹ́ ni àwọn ọlọ́pàá àti kọmọgùn lẹ̀ yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tọ́jú ọlọ́dẹ ìbílẹ̀ làwọn náà gbìyànjú láti dènà ìkọlù àwọn oníṣẹ́ láabi ọ̀hún nígbà tájọ ọlọ́jọ́ gbọ́n lera wọn lórí ó ní agbára àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ló borí títí àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ̀ yìí tó bò wọ́n mọ́lẹ̀ nínú ètò wọn sì sí ní àlẹ́ wípé wọ́n já àwọn ọlọ́pàá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbé lọ lásìkò tí ìkọlù náà tó ń wáyé nínú ibi tí wọ́n ti sí ní àlẹ́ pé pẹ̀lú ìbọn wọn ó ní wọ́n jí o tí wọ́n sì ní ikọ̀ gbogbo lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n tó ti lọ rèé dira padà láti rí dájú wípé wọ́n gba àwọn ènìyàn náà kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. wọ́n máa ti dojú ẹjọ́ rú báyìí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti tú àwọn agbébọn tọ́wọ́ tẹ̀ pẹ̀lú ìbọn ńláńlá lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún sílẹ̀ o wọ́n ní ọlọ́dẹ gidi ni wọ́n sì kì í ṣe agbébọn. gẹ́gẹ́ bí fọ́nrán tí mo ní mo fi wọlé ọtí sì ṣe àfihàn rẹ̀ padà láti wá ṣe àlàyé kíkún lórí rẹ̀
òun náà ni ó jáde ní nǹkan bí ọjọ́ kẹrìnlá oṣù kejìlá ọdún 2025 tá a lọ sẹ́yìn yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ 22 Armor Brigade ní Sobi Baraki inú Ìlọrin ó ní wọ́n fi páńpẹ́ òfin mú àwọn afurasí 6 ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ tí wọ́n ní wọ́n bá ìbọn AK-47 lọ́wọ́ àwọn ènìyàn náà pẹ̀lú ọkọ̀ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ní wọ́n wà káàkiri ní òpópónà Auchi sí Ìpèsè tí ń ṣe ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti sọ dímọ̀ wípé àwọn ènìyàn náà ṣe àlàyé pé àwọn jẹ́ ara àwọn ọlọ́dẹ ìbílẹ̀ fún ẹgbẹ́ Miyetti Allah nínú àwọn Fúlàní darandaran. Ẹ̀rìn ti pé ní ọjọ́ náà lọ́hùn-ún ó ní àwọn ènìyàn ti korojú sí ọ̀rọ̀ náà nínú ètí iléeṣẹ́ tó ń gba ìjọba àpapọ̀ nímọ̀ràn lórí ètò ààbò ìyẹn NSA Nuhu Ribadu tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn làwọn kó ìbọn AK-47 fáwọn ènìyàn ọ̀hún láti mọ dáàbò bo ìpínlẹ̀ Kwara àti àwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè rẹ̀. èyí táwọn olùgbé ìpínlẹ̀ Kwara korojú sí wípé awù kò yẹ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ kó ìbọn fún àwọn tó jẹ́ alábọ̀dé bíi Fúlàní àwọn bòròró láàrin àwọn ènìyàn náà tí wọ́n ṣe ìkọlù sí àwọn ní ìpínlẹ̀ Kwara nígbà tí gbogbo ẹ̀ wá rẹgbẹ́ tẹ́gbẹ́ sì wá rẹgbẹ́ níṣẹ́ lẹ́ni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara Èjìrẹ́ Adétòun ló wá ṣe ní àlàyé lẹ́nìí tí ń ṣe ọjọ́ 6 nínú oṣù kínní ọdún 2026 tá a wà wípé lóòótọ́ àti lódodo ó ní ikọ̀ ọmọ ogun 22 Armor Brigade Sobi Baraki ní ìlú Ìlọrin ni wọ́n fa àwọn ènìyàn 6 lé àwọn lọ́wọ́ láti ìgbà náà làwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí kíkún nínú ètò ìṣe náà lẹ̀ wípé ìwádìí àwọn ti ṣe èso rere báyìí, àwọn sì ti rí dájúdájú gbangba pé àwọn ènìyàn 6 wọn kì í ṣe agbébọn, bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kwara ó ní ṣe àtìlẹ́yìn fún wọn ó sì kó ìbọn lé wọn lọ́wọ́ láti máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́dẹ ní kọ̀rọ̀kọ́ndú ìpínlẹ̀ ọ̀hún. Fún ìdí èyí wọn náà ti tú wọn sílẹ̀ o ká wọn lọlé wọn láyọ̀ àti àlàáfíà torí wípé wọn kì í ṣe agbébọn gẹ́gẹ́ bí ìròyìn ó sì ti gbé ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Nan da wata uku ka ce nan da wata uku. Aiki ne muke yi da su. Wani irin aiki? Patrol. Daga nan ku je can ku yi patrol? Kwara State? Wallahi. Na fuel I dey put for una body o. Na fuel I dey put for your body. Talk true now. Talk true na fuel I dey put for your body. Wallahi na the truth. Talk true make you no die. Na fuel I dey put for your body. Ilori government na give us this motor. To the weapon you go give now. All of them na them na. You dey look am, na fuel I dey put for your body. Wallahi na from Abuja. Even you go Kogi here. You go Abuja go collect the I dey weapon. give una life. Babangida, yes. Àwọn agbébọn mẹ́rin náà tó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ya bò wọ́n nínú ìlú náà. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní abúlé tó pè ní Garaji Mayanchi ní ìjọba ìbílẹ̀ Maru tí ń ṣe ìpínlẹ̀ Zamfara lọ́jọ́ 4 oṣù kínní ọdún tí a wọ̀ yìí ó ní wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ní nǹkan dédé aago 11 alẹ́ nílé tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ọ̀rẹ́ ọkọ tí wọ́n sin ọkọ lọ sí ilé rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìgbéyàwó tán ni wọ́n darí bọ̀ lábúlé Mayanchi yìí táwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n sì lọ ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí wọn níṣẹ́ ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ làwọn náà wà ní ìtòsí tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí níbi tó ti padà sí ní àlẹ́ wípé ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún tó jẹ́ ara àwọn tó jẹ́ alájọṣe fún ayẹyẹ ìgbéyàwó ọ̀hún náà fi ìbọn ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa nígbà tí wọ́n sì ní ikọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà wọ́n ṣekú pa 4 lára àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. níṣẹ̀lẹ̀ lẹ́yìn náà jẹ́ ìròyìn àṣeyọrí nílẹ̀ tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ti sin ẹni tó jẹ́ ara àwọn ènìyàn tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Zamfara náà. Ìjà gbòòrò láàrin àwọn ọmọ jàǹdùkú ti gbẹ̀mí lẹ́nu ènìyàn kan nígbà tí ọwọ́ àwọn agbófinró ti tẹ 9 nínú àwọn dàlúrú ọ̀hún ní ìpínlẹ̀ Kano. Àwọn jàǹdùkú tó jẹ́ ẹlẹ́gbẹ́ alátakò ni wọ́n dojú ìjà kọ ara wọn ní agbègbè tó pè ní Kawo àti Mariri ní ìpínlẹ̀ Kano lọ́jọ́ 4 oṣù kínní ọdún 2026 ní nǹkan dédé aago 9 alẹ́ gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé olórí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dojú ìjà kọ ara wọn láti ẹgbẹ́ alátakò ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti dárúkọ Kabalo Isnu àti Vaizu Muhammadu ní nǹkan dédé aago 2 ọ̀sán ogun ìṣẹ́jú kọlù ó ní wọ́n kọ́kọ́ ní ìjà náà bẹ̀rẹ̀ ibi tá ti sọ dímọ̀ wípé Vaizu ló ní èdè àìyedè pẹ̀lú Kabalo tẹ́síjọ bẹ̀rẹ̀ èdè àìyedè náà tó le láàrin ara wọn níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ara wọn ní ọ̀sẹ̀ nígbà tí
Faizu tó ṣe Kàbálò tó ṣe léṣe ló bá tiẹ̀ lọ sí ilé rẹ̀. Sí ìyàlẹ́nu níṣẹ́ ni àwọn ọmọlẹ́yìn Kàbálò làwọn náà bá kóra wọn jọ mẹ́ni méjì wọ́n sì wá lọ ṣe ìkọlù padà sí Faizu níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gún ní ìgò ní ọrùn wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ṣùgbọ́n ibẹ̀ ni wọ́n padà kéde wípé ó ti jáde láyé nígbà tó wá di lánàá ọjọ́ 5 oṣù kínní ọdún táwọ̀ yìí ó làwọn ẹgbẹ́ kejì náà làwọn náà bá tún sara wọn ní mẹ́ni méjì láti lọ tẹ̀síwájú nínú ìkọlù páwọn fẹ́ gbẹ̀san olórí àwọn tó ṣekú pa lásìkò yìí wọn làwọn ọlọ́pàá dé o wọ́n sì fi páńpẹ́ òfin mú 9 láàrin wọn nígbà tán àwọn tó kù wọ́n ti bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ júbà ehoro. Ọdún tuntun la wà yìí o ẹ jẹ́ ká jìnnà sí àwọn ìwà tó lè kó bá wa àbí ìwà ọ̀ràn dídá á ṣe àfihàn fọ́nrán láti ọ̀dọ̀ Bright Edafe ní tó ń ṣe àlàyé fún wa lórí ọ̀nà tá a lè gbà láti kógojá kúrò nínú ìwà ọ̀ràn dídá àti pé ká máa ra ẹrù olè àbí táwọn oníṣẹ́ láabi tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán jí gbé láwùjọ wa á ṣe àfihàn fọ́nrán ọ̀hún táàrí ẹ̀kọ́ kan àbí kejì táàrí kọ́ níbẹ̀ tábà ti wá wò tán ẹjá gbìyànjú ká mú lò Elédùmarè kò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ lọ́dún tuntun ẹni ọ̀ràn kò ní dáná bọ̀ wá lọ́rùn bẹ́ẹ̀ làwa náà ní dáná pa àwọn èèyàn lọ́rùn lágbára lọ́wọ́ Elédùmarè níwọ̀n àmàfọ́ náà ṣe ẹnu mi ní dédé síbi mo kí ẹniyàn pípẹ́ ẹ̀ṣẹ́ ọ̀dọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́bàwà jẹ́ ẹkú àìbínú títí di ìgbà tátùjọ́ máa fi lè pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí ire ayọ̀ láàfin máa pàdé o ó dàbọ̀. We are here today. What are we here to do today? We are here to let you know that it is very, very important. It is very, very important for us to know that there are some things we do and there are some things we don't do when we want to get vehicle. For instance, somebody called me today that the police intercepted the son because he was driving her own vehicle. By the time I called the IPO, I discovered that when the vehicle chassis number was checked through the road safety and the licensing office portal, it was discovered that somebody had already registered that vehicle. Now, there is no documentation as to you buying from the last user of that vehicle. There is no document showing that you bought from the last user. By the time I asked them, they said no, they bought from a dealer. Now, even the dealer cannot produce the original owner of the vehicle. What if the owner had been killed somewhere? What if it is a case of stolen? If it's a case of stolen vehicle, what do you do? Now we are trying to reach out to the original owner. The number is not going. That is not the story. What we need to know is this. If somebody comes to you and says, I want to buy a vehicle, if that vehicle is not first, you are not the first user, that is, somebody had already used that vehicle before, please check the portal using the chassis number. All details of people who has used that vehicle will pop up. Try and reach out to them. The moment you cannot reach out to the previous owners, don't buy. It is very, very important to ignore those kind of vehicle. It can send you to jail. The owner might even be a victim of armed robbery. It might even be a victim of kidnapping. Now, if somebody comes and say, I am the owner, that is not enough. Ask for a valid ID card. Maybe the voter's card, driver's license, or international passport, or even the person's NIN. Match it with the document that you are being presented with. Ensure that indeed the person who is selling the vehicle to you is the actual owner of that vehicle. By so doing, when the police intercept you, you bring all this fact that you have, and you are already very certain that you have not bought a stolen vehicle. When the police are going about doing their job, it is because it is down to the experience that they've had in the past. It's not because they just want to stress you. So in order for you to escape from this kind of stress, ensure that you are doing the proper thing. There was a time I wanted to get a vehicle. I made this movement myself. I ensured that, yes, I checked the portal and discovered that the person who is selling to me is the actual and the only person who had used that vehicle in Nigeria. I asked for the person's valid ID card. Then he signed the change of, there's agreement paper, and also we did change of ownership. I ensured that these things were properly done. Some vehicles can be stolen at gunpoint. Some vehicles can be taken from victims of kidnap. Some vehicles can be taken from victims of armed robbery. So, do you want to be victim of such? Do you want to be arrested for conspiracy? Do you want to be arrested for receiving stolen property? The answer is no. Please share this video, keep this video, go through it over and over again, and understand that it is very, very important to learn the lesson so that we will not learn our lesson
the hard way. And lastly, this video will not be complete if I don't talk on security of vehicles. I'm not here to market anybody's business, but 80% of people who have come to complain that their vehicle was taken from where parked, that is removed from where parked, I always ask them one question: what kind of security have you installed on your vehicle? And the answer is 100% no, sir, I don't have any. Please go and install vehicle security on your car. Don't forget that the police cannot be everywhere. ALF Yoruba TV.